kìnìún akéwì mo tún ti dé mo fẹ́ lọ kí Sunday Igboho ṣá. Sunday Igboho ṣá ọmọ Adéyẹmọ ilẹ̀ mo kí ọkú orí kádùn happy birthday to you sir. káka bàtà tí yá mọ lẹ́nu Ṣàngó tí ò gbọdọ̀ tẹ̀rí papọ̀ ya. akémọ́ni bí gbàrà bá sán ara ọ̀bà òṣè fọwọ́ bì wò Sunday Igboho tí ò ṣe kọ́ lẹ́sẹ̀. wọ́n wá bá yín dúpẹ́ lọ́wọ́ mímọ́ nínú ọlá aláwòrán bí ọba tó lọ kọ́rin kése. ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ayé ni mò ń ké sí ọba mi tó lọ kọ́rin kése náà ní ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀. Àràmàǹdà tí ṣojú ọ̀run yẹ̀rìnyẹ̀rìn ni mò ń kí ọba mímọ́ ọlá náà ní ọba tó tún jẹ́ kẹ́ ẹ rọ́dún tuntun ẹ̀mí inú àwọn wòlíì tòótọ́ tó mú yín kẹ́ ẹ tó wà láàyè. ọba tó tún jẹ́ kẹ́ ẹ rọ́dún èyí ni mò ń kí ọba tó tún mú yín rí ọdún èyí ni mò ń dúpẹ́ lọ́wọ́ fún o. ọba gbogbo ẹ̀mí ènìyàn pátá ọba tí ń gbénu gbogbo ẹ̀dá ènìyàn. ilẹ̀ ọmọ Onígbòho mọ̀rẹ́ àmàtàpẹ́tẹ́ inú mi mú kí yín kú ọdún ọmọ Adéyẹmọ. aṣíwájú ní gbogbo ọmọ Odùduwà pátápátá. aṣíwájú àràmàǹdà ní gbogbo àwọn kíkanjú ilẹ̀ Yorùbá ni mò ń kì. Sunday Igboho ṣá ọmọ Onígbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde ọmọ atapátẹ́wọ̀nú omi ọmọ gègèlè wọ́dọ̀ sọ̀yà. ìsọ̀yàn rẹ̀ bá bá tiẹ̀ láàrin ìdí omi kò sí ní kán sí wọn lẹ́nu. ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ọ̀kan ṣe mí dábọ̀dábọ̀ ọ̀kan ṣe mí máa rọra ọ̀kan yòókù nígbà tó mọ̀ Igboho mọ̀rẹ́ kí ló wá ṣe ní Igboho mọ̀rẹ́ sí. òkúkú sọ́nà ọmọ gbàgede Ìgbòho sùn wọ̀ láì ní bẹ̀rẹ̀ kó ní bẹ̀rẹ̀ máa kó bẹ̀rẹ̀ lọ. ẹ̀sìn kì í bímọ méjì lókè Ìgbòho bẹ́ẹ̀ ti bá bí méjì lókè Ìgbòho a ó fi kan poko sí a sì fi kejì bọ́ sọ̀yà. àwọn amúyá rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ a ó fi ṣẹ̀rú wálé wàràmọ̀jé ọmọ onílẹ̀ ọ̀la wàràmọ̀jé ọmọ onílẹ̀ ọ̀la ló máa wọn àjèjì wù yìí wọ́n ṣe ségesège wọ́n láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bo sọ̀yà bọ́sẹ̀ ojú kò fi rí gbogbo wọn ni wọ́n sáré bomi kó sí mu wọ́n sì bo sọ̀yà bọ́sẹ̀ ojú kò fi rí gbogbo wọn ni wọ́n sáré bomi kó sí mu wọ́n sì bo sọ̀yà bọ́sẹ̀ nípa ìgbà. àwọn ẹni tí ó gbọ́n àwọn ẹni tí ó mọ̀ràn wọn lájèjì ń bá ní múlẹ̀ nígbòho ìgbà tí mo mú níṣọgbọ́n tí mo bẹ̀rẹ̀ lọ́rọ̀ àwọn àgbààgbà wọn lájèjì tó bá ti lójú kèrèkèsègbè inú òun ni kì í bá wọn múlẹ̀ lókè Ìgbòho torí wulẹ̀ wùgbò Ìgbòho ilẹ̀ kìkì ọlá ilẹ̀ kìkì ọrọ̀. àjèjì tó bá ti wá lójú ségesège nínú tani ó jẹ́ kí wọ́n bá wọn múlẹ̀ nígbòho torí àwọn onígi wọ́rọ́kọ́ ti dáná rú àwọn làrọ̀ káàrọ̀ ti ń dọ̀bẹ́ nù bírú wọn bá múlẹ̀ nígbòho ó pẹ́ bóyá wọn á nílẹ̀ bàbá àwọn ni torí ilẹ̀ gbogbo nígbòho ilẹ̀ kìkì àpọ́nlé gbogbo ilẹ̀ nígbòho ilẹ̀ kìkì ọrọ̀. Igboho mọ̀rẹ́ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ni bàbá tó bí yín lọ́mọ. olómọ abẹ́rẹ́ mẹ́ta òkè Ìgbòho nílé bàbá tó bí yín lọ́mọ ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan yòókù ní gbogbo ọmọ aráyé bí ránṣan gbogbo ẹ̀ tó bá bá mi dé Igboho mọ̀rẹ́ tó bá fẹ́ mojú orí ọba ẹni kó béèrè kú ọba alẹ́ àfin àgbà mẹ́rin ni wọ́n jẹ níbẹ̀ sẹ́ ojú orí wọn ń bẹ níbẹ̀ kò parun àtùpà tó bá tẹ̀lé wá jẹ ní Igboho tó kú gbogbo ọmọ rẹ̀ gbẹ̀yìn. Igboho mọ̀rẹ́ ní nílé Ọ̀yọ́ ìjọ́sí nílé ikú bàbá yèyé nílé ikú ọba wọn jíbàjẹ́ ìwà ọlọ́dún ní kọ́kọ́ mọdún ẹ̀ lọ́dún oyin tí mọdún tiẹ̀ nínú afárá sékù ló mọdún tiẹ̀ lárèrè tódò lá mọdún tiẹ̀ lápà ẹ̀yẹ tí wàá mọdún èyí lọ́dún ìgbà yẹn yóò sì máa dùn àsìkò tó wá ń dùn yìí ọlọ́run wà níjẹ́ kẹ́ ẹ̀ kánjú kú lọ́lọ́ olúwa Sunday Igboho ṣàwọn Adéyẹmọ mo kí yín kú ọdún happy birthday to you long life and prosperity ọ̀yọ́mọláàfin ni ẹ̀yin òjò pàṣẹ kẹrìmọ́dé ọrọ̀ ọmọ àtìbà ọmọ kólówó kò wó kí wọ́n bá da tọwọ́ ẹ̀ sílẹ̀ ṣé kò lè bá àdìjà ó sì lè bá àdá kọ́kọ́ba aládé lórí òun mú jẹ ni ọ̀yọ́mọláàfin ilé ìkọ́ba má bàjẹ́ ìwà. tí wọ́n bá wá bí ilé rẹ̀ pẹ́ta ní kí n kú ọdún àdúràgbèmí akéwìlì mi jẹ́ kìnìún akéyè ìtayé wọn rí fún lọ́wọ́ akọni ọmọ tí dé sí ni bí ogun ààrẹ aláṣẹ adop singer bí ọba bòmí